Iyanu, níbo lò ń lọ? Níbo lò ń lọ? Kí ló sọ? Ò ń lọ sílé ẹ̀kọ́? Oh, ti gbọ́. Kò ṣe dáadáa léni o, ṣe ti gbọ́? O ti gbọ́ kí ni? Kí ló sọ? O ti gbọ́ bàbá. Kò ṣe dáadáa, ṣe ti gbọ́? Ó yá pàtẹ́wọ́ fúnra ẹ̀. Pàtẹ́wọ́ fúnra ẹ̀. Kí ló wà lọ́wọ́ ẹ̀? Kí ló kó dání? Ológbò. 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 Ológbò méjì. Kí ló sọ? Ológbò méjì. Ológbò méjì. Bẹ́ẹ̀ni. Sọ pé ológbò. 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 Ológbò Wow. méjì. Kí ni àwọ̀ ológbò ẹ̀? Àwọ̀ pupa fẹ́rẹ́fẹ́. Àwọ̀ pupa fẹ́rẹ́fẹ́ ni. Bẹ́ẹ̀ni. Àti àwọ̀ wo? Àwọ̀ ẹsẹ̀ àkókò. Àwọ̀ ẹlẹ́sẹ̀ àlùkò. Bẹ́ẹ̀ni. Oh, ó dáa o. Oh. Àti àwọ̀ dúdú. Àtàwọ̀ dúdú. Èwo ló fẹ́ràn jù? Àti àwọ̀ funfun. Àtàwọ̀ funfun. Ó yá wo bí, kí ló yẹ kó sọ fún àwọn ará ilé kó tó wọlé ẹ̀kọ́? Èsì tẹ̀wọ̀. Okay. Tẹ̀wọ̀ àwọn fún ọ̀dàbọ̀ wọ́n ìfẹ́ yọ. Wo bí, kí ló sọ? O nífẹ̀ẹ́ wọn. Bẹ́ẹ̀ni. Àsìkò ti tó ká bọ́ọ̀lù kó wá lọ sílé ẹ̀kọ́, ṣé ti gbọ́? Wọ́n ti bọ̀. O ò ní sọ fún àwọn ará ilé pé Ọ̀dàbọ̀. ṣé bó ṣe máa ṣe nìyẹn? Kí ló yẹ kó sọ? Ọ̀dàbọ̀. Mo nífẹ̀ẹ́ o. Wọ́n ìfẹ́ yọ. O ṣé o. Kò tó fẹ́. Ó dàbọ̀ o. Ọ̀dàbọ̀.